tèmi Istijabah tún ti fárígá báyìí o lórí ọ̀rọ̀ tó ń lọ lórí ọ̀rọ̀ MC Oluomo àwọn onímọ́tò àti àwọn ọlọ́kadà àtàwọn onímárúwá. Istijabah tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ bí àbọ̀lọ́rẹ́ ṣe ń fóun jẹ left and right. Ó ní àwọn ò ní wò ó ṣe fún MC Oluomo mọ́ o. Ó ní àwọn máa fọ́ gbogbo gbá yàngàn pátápátá nǹkan ṣe tí lè fi jó gbogbo àṣírí yẹn lòun máa tú báyìí. Ó ní kò ń ṣe iṣẹ́ national ló sọ òun dolówó o. Mọ́tò tóun rà fún Sego tán bẹ̀rẹ̀ sí ń sọ káàkiri bóyá ọ̀rọ̀ náà ṣe jẹ́ àti bó ṣe lọ òun ni Istijabah ṣàlàyé ní orí fọ́nrán yìí. Please don't forget to subscribe, like and share. This is DIGINAIJA. Don't forget to subscribe, like and share. This is DIGINAIJA TV. Ẹ máa tẹ̀, alright. Ayé agbolẹ́nu Istijabah. Ìyẹn lọ́lọ́run, mo ná Ọlọ́run gan. Ọlọ́run mọ̀ mi, mo mọ Ọlọ́run. Ẹ̀yin ò ní yẹn rárá. Ṣé wá ní tá bá ń jẹ́ pé nǹkan ayé tó ń jọ yín lójú yẹn náà tẹ́ ń pàtàkì tó yẹ pé ohun tó máa tán nìyẹn náà gbogbo ẹ̀ lọ́lọ́run fún mi jù yín lọ. Ó máa ń sọ statement kan pé mi ni mo ra mọ́tò fàlàjì Mustapha Adékúnlé Sego pé Benz tó ń gùn. Ó ti ń sọ sí pé mi ìdá lóhùn. I can't blame you. System yìí nìyẹn. Nítorí ẹ wò pé ohun tẹ́yìn máa ń ṣe náà ni àwọn others máa ń ṣe. Ó sọ̀rọ̀ kan ó ní ọba ará sọ pé kẹ́nìkan kan máa mú wá fún un bọ̀yẹn tó bá mú wá wọn àgbà you are a liar onírọ́ ni ẹ́. Ní ìgbà tí ọba ará wà ní system kódà wọ́n tún náà kànvásà ó máa ń tán pé kànvásà lóṣèlú wọ́n ní àwọn kànvásà lórí field ọ̀tọ̀ lẹni tí ọba arọ́ máa lò tó máa lọ canvas treasurer pé ọ̀gbẹ́ni chairman náà ti ń gbéra o má sùn o ọ̀tọ̀ lẹni tí ọba arọ́ máa lò kó lọ canvas branch chairman pé ọ̀gbẹ́ni treasurer fẹ́ gba branch chairman lọ́yẹ̀ wọ́n sùn o wọ́n fẹ́ gba àwọn méjèèjì ní wọ́n fẹ́ láàrin wọn méjèèjì lórí ni o. Ẹ̀yin kọ́kọ́ lẹ́ máa canvas wọn ẹ̀yin tẹ́ ẹ ya wèrè débi pé ẹ tún máa júwe ibi tán ti máa lọ yáwó fún wọn owó tẹ́ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀yin lẹ́ tún máa júwe ibi tán ti máa yá fún wọn. Can you imagine these people? Ó kàn máa fi máa nìyí yílẹ̀, ó máa fi ọba arọ yílẹ̀, á máa bójú ẹ̀ jẹ́ gan. Nítorí èmi, personally, single-handedly, ní ò tí ì rí nǹkan tẹ́ lè ṣe fún mi wallahi ta'ala ẹ̀ tó bẹ́ẹ̀. Kálàjì Sego má dá sí, kẹ́nìbọ̀dì má dá sí, wallahi mi ì tí ì rí kí lẹ fẹ́ ṣe tẹ́ ti ṣe. Gbogbo ń tẹ́ wá ṣe pátá Ọlọ́run mi ń borí yín. Gbogbo ń tẹ́ ṣe. Gbogbo ẹ̀ pátá lọ́lọ́run mú mi borí yín nítorí ohun tẹ́yìn máa ń ṣe nìyẹn. Ẹ máa drain èèyàn ẹ máa drain ẹni ẹ máa bà yé ẹ̀jẹ̀ ẹ drain àwọn èèyàn títí ẹ bà life wọn jẹ́. Ẹ̀yin lẹ máa ní kó lọ yáwó ń bì kan nítorí kó fẹ́ gba position ẹ̀yin lẹ máa ju èmi tán tí máa lọ yáwó fún wọn. Ẹ̀yin lẹ máa ní kó gbàwé ilé wọn kó fi yáwó ilé tẹ́lòmíì ti kọ́ kó tó dé ní union. Okay, person like me, this is going to ask me okay, no union, mo ti di ohun tí mo dá. That means you are stupid. Mo ti ń control owó, Ọlọ́run ti sọ mí di nǹkan kí n tẹ̀ tó mọ nǹkan tó ń jẹ́ union. Ọlọ́run ti sọ mí di nǹkan lórí ilẹ̀ nínú agbára ẹ̀, nínú àṣẹ ẹ̀. Ohun mọ́tò tí mo ti ní on the road kí n tẹ̀ tó join union rárá. Ìwọ ọ̀dẹ̀ tó jókòó sí France tó tó bàtà ẹsẹ̀. Ìwọ náà wá ń pera ẹ ní nǹkan. Mi ò jẹ́ nǹkan kan èèyàn ni mi o. I'm nothing. Ogun tá a ní láyé náà ayé náà ni o, kò sí wúlò kankan bẹ́ẹ̀. Ìta bá ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run náà ló máa wúlò fún wa o. But you people are very wicked. Ihun tẹ́ máa ń rò sí yàn, ihun tẹ́yìn máa ń ṣe lè máa ń rò sí yàn. Ló jẹ́ kó máa rò pé èmi ni mo ra Benz fún Alhaji Mustapha Adékúnlé Sego, which is not. Wallahi talaki sumabillahi illazila huwa èmi ò ra mọ́tò kankan fàlàjì Mustapha Adékúnlé Sego. Mo tún fi jọ́ tí mo pàdé Ọlọ́run búra, mo fi ogun tí mo ti jẹ́ búra, mo fi tí mo tún máa jẹ́ lọ́la búra, mi ò ra pen mọ́tò kankan fàlàjì Mustapha Adékúnlé Sego. Bọ̀ nítorí kò ti jẹ́ ṣe sí tí ẹ bá ń ba ayé èèyàn jẹ́ pátápátá ni tí ó bá já àánú Ọlọ́run ó mọ̀ ròyìn tẹ́ sísọ ẹnu ti ta wọlé po ẹ̀ ó ti ṣe gbá ó ti ṣàwo ṣàníyàn rí lẹ́ni yẹn ṣàníyàn rí lẹ́ni
ṣàníyàn dáadáa lẹ́yìn ní náníyàn dáadáa sí followers yín láníyàn dáadáa sáwọn tó ń tẹ̀lé yín tún máa ń bí èèyàn kí ló jẹ́ kẹ́ ní problem pẹ̀lú mi ń wò pé ẹni yìí ní jù yín lọ and then Ọlọ́run ti fún mi ní nǹkan ìkín tó dénú union. What is your problem? Lagos State government need to look into these boy issues. For you to be telling people pé kán lọ jà ẹ lọ jà àwọn olùfẹ́ kan jà mo fẹ́ kó wọn sí wàhálà láti dààmú àwọn náà tẹ̀ ní jà. Let me tell you the truth of this matter. Let me clarify something for you now about this issue of a certificate or court judgment or whatever. Let me clear it for you. It's a very simple case. Sori wey gẹ́gẹ́ bá ọmọ mi kan ṣe sọ Ògún ó ní ó dá pé lọ túlé kan ni ìwọ ò mọ̀ ni certificate ti wà lọ́run láti 2016 kò síbi tẹ́mi àti wọn àwọn tó gba certificate yìí ó lè Michael ní o Buhari ni o Alhaji Buhari ni o Alhaji Hakeem Ahmed Alhaji Hakeem Abdullahi gbogbo wọn yẹn pátá kò síbi tá àti ìdè lábẹ́ ọ̀run yìí lórí ọ̀rọ̀ certificate ọwọ́ wọn tó ń sọ yìí. Adépàǹtí Adé zone 2 Adé state command àti lọ Àbújá kò síbi tán tí ìwà gbé mi lọ bọ́ gbogbo ibi tán gbé mi lọ láyé wọn jàre ìjọ kan rí kí ni òjò ń jàre máa clear fún ẹlẹ́nu nítorí àwọn ọlọ́pàá tán lọ ń report fún ọmọ pronunciation tí wọ́n report àwọn tó ń sọ yìí wọ́n pe orúkọ ẹgbẹ́ wọn ní Tricycle Owner Association of Nigeria Tricycle Owner Association of Nigeria and Operators Association of Nigeria orúkọ ẹgbẹ́ tí wà ní Affiliate of National Union of Road Transport Workers. Mo fẹ́ clear fún ẹkú yẹ ni èmi náà ti mọ̀ lé mọ́jú nígbà tó di ọjọ́ kejì tí wọ́n ṣe interview fún wa DIG yẹn bínú pé no ASP make sure you detail all these people ó ní kọ́ lọ detail ogun wọn ó ní èèyàn ní kẹ̀kẹ́ 3000 ó ní àwọn ọmọ ẹgbẹ́ àwọn náà ní ẹni tó ní 10 ẹni tó ní 20 ẹni tó ní gbá ó ní òkè àwọn ọdẹ ní Lagos State government recognize mo fi white paper signed by Lagos State Ministry of Transportation mo fi hàn DIG yẹn pé Lagos State government àwa náà approve pé ká máa ṣiṣẹ́ in park. Ó ní why are you not giving us problem and you let us detain this man? No, you not go free. Ó ní ká lọ detain ogun Alhaji Hakeem Alhaji gbogbo eré abamere gbogbo Abuja dàrú níjọ́ tá à ń sọ yìí Alhaji Hakeem Abdullahi ọ̀rẹ́ mi ni àtijọ́ wa ń sìn eré ìpọ̀ bọ̀ Alhaji Hakeem ìkejì ọmú yẹn yẹn lọ wọ́n detain ogun wọn. Understand? It's because of you people tó fẹ́ máa deceive yín tó fẹ́ kó bá yín ni mo ṣe ń sọ fún yín o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ẹgbẹ́ tá a bá ń sọ̀rọ̀ nípa òfin everybody have freedom of association láti join ẹgbẹ́ tó bá wù. But in terms of the state activities, Lagos State government says that we recognize just 2 unions in the state. Lagos State government ò bá ní ẹgbẹ́ yín o ẹ try láti understand o. Lagos State government ò bá ní ẹgbẹ́ kankan o. Ẹgbẹ́ Tricycle tó wà lẹ́kọ̀ọ́ yìí nìkan we have more than 20 associations in Lagos. Lagos State government ò bá ní ẹni kankan. What the Lagos State government did is that wọ́n ní gbogbo ẹgbẹ́ Tricycle tó bá wà lẹ́kọ̀ọ́ ẹ lọ affiliate mọ́ ẹgbẹ́ kan ṣo yìí kí gbogbo ìjọba ṣe. Gbogbo yẹn lọ affiliate mọ́ ẹgbẹ́ kan ṣo yìí la fẹ́ máa bá sọ̀rọ̀. We have just 2 unions in the state, National Union of Road Transport Workers and Road Employee Association of Nigeria. We have just 2 unions. Iṣẹ́ kẹ̀kẹ́ yẹn náà Lagos State government ní ẹgbẹ́ méjì yẹn náà làwọn fẹ́. TOAN, Tricycle Owner and Operators Association of Nigeria, ẹ̀yin affiliate mọ́ National Union. It's the directive from the Lagos State government. It's not willingly.
is directive. Certificate union pọ̀ lẹ́kọ̀ọ́. When we are saying certificate, ó pọ̀. Even káà tó di pé bí a bá wọn ṣe union rárá. Wọ́n dún tàà ti wà nídìí iṣẹ́ transportation business more than 30 years now. I've been in Urban Bus Owner Association. I've been in Urban Commercial Driver Association. I've been self-employed. Gbogbo ẹgbẹ́ yìí gbà yẹn wọ́n sọ pé kí ni kò ṣe wọ́n scrap wọn náà. Nínú national union lẹ́nìí Urban Bus Owner Association wà bẹ́ẹ̀. Self-employed wà ní national union. Urban Commercial Driver wà ní national union. Gbogbo àwọn tẹ́mi mọ̀ lẹ́nìí inú àwọn branch ama Urban Commercial wà nù wọn. Urban Bus Owner wà nù wọn. Àwọn self-employed wà nù wọn. Offer to directive of the state government. I don't know why you people are misleading people. Nobody say you don't have the certificate. You can have a certificate. One, Shora Keke Funwa. You call yourself owner, Tricycle Owner Association of Nigeria. Owner. Do you buy keke for us? One. Tó bá tó á do ra keke fún wa náà ṣe ó rà rí o. Kàn lọ wọnú Lagos State Ledger tó fi register mọ́tò àbí tricycle in the state. Ṣé alàgbà tó dá wàhálà yìí lẹ̀ ń ṣe tó rò kóun lè dá wàhálà lẹ̀ single-handedly nínú àwọn millions of people ìwà alàgbà nìkan wá ní o lọ mú ìwé kan ti ń sáré kiri láti 2016 tí ò lè ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tí Lagos State government náà fẹ́ wàhálà wà ní lọ mú so fẹ́ create problem. Normally, I didn't need to answer some of you because you people are so low in terms of the activities of the union. Low, because now, when we are saying Tuan, Tensoy, and we problem that is created in the state, Lagos State government ala jule keda ala le consequence. First time, I come back in 2017. Ministry she mistake in by, but she mistake a day, because it's perfect. In the matter of by, benefit of doubt, oh, for any we query no bereshe. I won't more bush jet. And she showed your con a way to cool in the state. Because how will she work? You just walk to the park. Only count to one man. Whoa, can you debere share? He lead to violence. Lord of Temi Gogombi, ọdún yẹn ni ẹsẹ̀ ọlọ́ta kú Nicola tẹ̀pa ẹni ẹlẹ́ni dànù. Àwọn tó ṣì wà lẹ́wọ̀n lórí ẹsẹ̀ ọlọ́ta ṣì wà ọ̀wọ́ náà tó fẹ́ lọ bá wọn Johnson tètè palẹ̀ ẹ̀wọ̀n mọ́ ẹ̀wọ̀n. Lagos State government ní fojú rẹ̀ wẹ́n tó fẹ́ dá wàhálà lẹ́lẹ́ kó o máa ẹ̀wọ̀n lẹ́ máa kú sí. Kó o tó lọ join wọn palẹ̀ ẹrù ẹ mọ́ dágbére fún wọn lé pé àìdá kó já sí nǹkan míì ọ̀ kó já sẹ́wọ̀n ní fún ẹ o nítorí ẹnìkan ò ní náà ní àbúrúkàbúrú má bá o nítorí káàkùn bá ṣe ló má gbà o. Up to the 2018 immediately tẹ̀sẹ̀ nǹkan ẹ Lagos State government tún invite yín wọ́n tún suspend yín immediately indefinite suspension pé ẹ lè operate in the state ẹ lọ join àwọn táwọn ti fún ní letter which is Tricycle Owner and Operator Association of Nigeria. Anybody law affiliate mọ́ wọn you cannot operate in the state. Moreover, the certificate you have is to operate throughout Nigeria, abi. Go to another state. Clearly, tell operate Logun. Clearly, tell operate Lagos State Toku. Why Lagos State? The certificate you have is to operate throughout Nigeria. Nígbà tí mo lọ sí Abuja, tí mo lọ launch kẹ̀kẹ́ tó àwọn àìlá Abuja, freedom tó wà l'Abuja, level to be upgrade Abuja is different to level of Lagos State. Level of Abuja ni pé ṣe rí ẹgbẹ́ oníkẹ̀kẹ́ tó wà l'Abuja á fẹ́ wọ 10. But system tí wọ́n yàtọ̀ tó bá ra kẹ̀kẹ́ 50 lẹ́nì tó bá ṣe rí park tó fẹ́ kó sí morúkọ ẹgbẹ́ ẹ wá wọ́n á register ẹ máa lọ já ticket fún wọn. Èmi lèmi gbé tó àǹtí wa yìí lọ sí Abuja. Mo dẹ̀ kó kẹ̀kẹ́ lọ pẹ̀lú ẹ̀ I go there with 100 pieces of tricycles. Mo dẹ̀ elaborate pé mo fẹ́ kí union wa náà máa benefit l'Abuja in terms of tricycle sectors. I dey elaborate ó dẹ̀ fún alápúrúbà. The approval at Abuja ọ̀pẹ́. But system wọn ni pé don't go to another place park. Wà á lọ wá bí tó fẹ́ kó kẹ̀kẹ́ yẹn sí, wà á dẹ̀ bẹ̀rẹ̀ sí operate.
Well, in the state, Lagos State sọ pé ẹgbẹ́ méjì lòun fẹ́. They didn't want crisis in Lagos State. Ìwọ wá túlé ń ṣe olóríwèé. Ìwọ wá dúró sí France. Ó wá engineer àwọn èèyàn. Ipe kan mú ìwé yẹn kan ṣe photocopy ẹ̀ kan mú dání. Kan sọ pé àwọn ò lè sanwó fún National Union mọ́. Kan bá wọn jà kò síbi tọ́lọ́pàá ti lè mú wọn. Ṣé tọ́lọ́pàá bá mú wọn máa wá láti France wá bẹ́ẹ̀lì wọn? Àwọn tí ó pa ẹ́ sí ọlọ́ta lórí sàtífíkẹ́ẹ̀tì yìí ṣé o ti wálé wá bẹ́ẹ̀lì wọn? 2018 àwọn tó pa kílókọ ọmọọṣẹ́ wa tó pa Ṣakiru Nìkọ́lá ní 2018 wọ́n wà kirikiri ṣé o ti wálé wá bẹ́ẹ̀lì wọn? The same 2018/2019 certificate náà tún gbé jáde náà ṣe àwọn èèyàn léṣe lọ káàkiri gbogbo the whole state ní gbogbo the whole Lagos state náà ṣiṣẹ́ àwọn èèyàn léṣe káàkiri lọ́dọ̀ sí wá ń bí wọ́n dáná sun mọ́tò mi more than 17 buses ní mo pass nínú gáréjì Kọ́lá wọ́n dáná sun wọ́n bẹ̀ lórí certificate tá à ń sọ yìí náà ni more than 100 tricycle náà destroy ìjọ tá à ń sọ yìí tó fọ́ glass wọn bà wọ́n jẹ́ gbogbo àwọn tá a mú lásìgbà yẹn tó wà kirikiri ṣoṣo wá bèèlì wọn. You are telling them now pé kán lọ ọ̀tá kán lọ jà abánidá ò ní bá ní débẹ̀ ẹ gbọ́ ẹ̀yin náà ẹ lọ jà àwa ò ní jà á jà àwa la ní kẹ̀kẹ́ ẹgbẹ́ tó tẹ́ wa lọ́rùn láwà ẹgbẹ́ tí Lagos State government sọ pé ká join la join. That means we have followed the directive of the Lagos State government la fi operate. ṣọ́ra àwọn tó ń wá advice jẹ́kọ́ jà yẹn jẹ́kọ́ lọ jà àti wá àtọ́ bá arọ ẹ̀wá bèèlì wọn. sórí ọba arọ ẹ̀yẹn a máa fi yílẹ̀ gan. mo ní mi ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ but mo ti ń rí pé o ti ń kọjá àyè ẹ gan because àwọn tó ń ta sí yẹn wọ́n jìnnà sí ẹ gan. èmi tí mo sọ̀rọ̀ yìí mi gan tí mo sọ̀rọ̀ yìí ó jìnnà sí mi gan kódà àwọn sákàbà ò sí ní kàtígórì ẹ àwọn tó tún lò sáwọn sákàbà ní kàtígórì ẹ nínú àwọn ọmọọṣẹ́ mi. ó ṣe fídíò kan lẹ́tọ̀ oníkan aṣọ àwọn tó ti ṣoríire nínú iṣẹ́ nígbà tí Sego débẹ̀ yìí má ti lọ Lagos Island má lọ Lagos Island padà sọ̀dọ̀ tí wàá ń bí lásán ní local area tiwa alágbàdo ìsákàrà tó ń sọ yẹn ọba ara ló gba mọ́tò díẹ̀ ìjọba Sego ló fi ń lò mí báyìí sìn gbogbo àwọn ọmọọṣẹ́ wa tí ọba ara gba gbogbo nǹkan tán ní lọ́wọ́ wọn ìjọba Sego yìí lọ́tún ti ń ṣe dáadáa padà máa ti lọ Lagos Island just come to our.